bisimilayi mani rahimi yankarimu ao lamu nkuludu nkulubin Masuru. Alhamdulillah. Kí ni jẹ́ lámúlámú? Nke náà ni. Ṣé ọgbà lámúlámú mọ́? Ìlàmúlámú nkulubin. Kí ni jẹ́ nkùlù? Ṣé ọmọ nìwọ yìí àbò mọ̀? Mo gbà nkùlù fún ọ. Ṣé bí wọ́n ṣe gbà fún ọ nù? Ìdíyọ̀ lẹ́nu ni. Tọ́ ọlọ́run kò yọ lẹ́nu rẹ. Ọ̀dà ọlọ́run wà lálùbáríkà iyọ̀ àtọyín. Yọ àbọ̀ fi ṣúgà pẹ̀lú rẹ̀. Ọlọ́run ọjọ́ yọ̀ lẹ́nu rẹ. Olórí fífọ́. Iná lèwu gàtíhùn. Iná lè wú dàtí tí mo bá iná lè dàtí fún ọ. Gbogbo tí àkàlẹ̀ bí wọ́n ṣe gbà fún ọ̀nù wèrè ńgbà kékèkúkè ó lò sí ó tún kékèkúkè lù mí àtúkọ́rá dáadáa rẹ̀ lù mí iná òun kà tàkìlù kọ̀ wá sọ pé ọdún súnmọ́ ní ọdún dé tán tọ́jà sọ pọ̀lọpọ̀ ọdún láyé kò sáàmì lẹ́nu rẹ̀ wèrè owó rún gbọ̀n tọ̀ wá lọjà wá lọ ra nǹkan tá ìsọdún wa kò yí ọ gbà owó bó kí n bò ní mo ṣe kọ́ kà á sí mi létí kí n gbọ́. Ráìsì. Kí ló ṣe? Abag ráìsì. Sẹ̀mó. One bag. Okay. Epo. One gallon. Òróró. Òróró màlúù ni wèrè olóróró ìhàyà ń gbọ́. Òróró 1 gallon. Gbogbo ẹ̀ jẹ́ 30,000. tó wò. 25,000. Masuru ọlọ́run jò jèrè ara rẹ bọ́ ọ bá ti fẹ́ dáwọ́rú tọ́ ọ fẹ́ dáwọ́rú mo kọ 25,000 síbẹ̀ o tún fi 5,000 o tún hàdì ẹ̀ mọ́ ọ wá jẹ́ 30,000 ọ̀dà wàhálà ti tiẹ̀ lélẹ́yìn ń bọ̀ wá lóde mi ní sáré mú owó nulẹ̀ ìkékùké tó ń ké owó náà ní lọ mú ìkékùké tó ń ké lóde ń jáde wá ń bọ̀ wá. Oya àkàsù kí ló ṣẹlẹ̀ báyìí ó mọ̀ gan ni sáré yọ ọ̀pọ̀ àwọn àbáàdì bẹ́ẹ̀ fowó rán mi ṣe báyìí máa ń ṣe o bí ká ló ń pàdé bí láti máa ń ṣe. olùmọ̀ ètò gbà báyìí mo mọ̀ á ṣe ọmọ gbà o Masuru tí mo ní ìrànṣẹ́ tí mo ní kí n kó fún nísìnyí. Àbí ọlọ́tọ̀ ni. Joshua ó ti yọ àwọn afọ́gbọ̀nà kó mo pe o ó ti yọ mọ́ pẹ́ jẹ́ kí n lọ pàdé àwọn afáàntì tí wọ́n ti lọ mú wá lókè ó ti yọ mọ́ pẹ́ ní ìdílé ọjà yẹn náà ni oyè kàásù ó lẹ́nu. Masuru. Alhamdulillah.